eégún orí odò obìnrin tí kò dà lẹ́jà obìnrin tó rorò jọkú ẹ lọ a fẹ́ dá òrìṣà ọdún Ọya festival ní ìlú Ọ̀yọ́ láti ọwọ́ èmi òjíṣẹ́ Irúnmọlẹ̀ olórí ẹlẹ́gùn Ọya ọ̀fùyọ́ Empire akọ́dá ayé ìbà o aṣẹ̀dá ayé ìbà ẹni tẹ̀lé Ọ̀yọ́ ìbà yín o ìyá mi ìbà o bàbá mi ìbà Ọya wẹ̀lú ìbà yín o Ọya tòrò ìbà yín o Ọya tó bọ̀ ìbà yín o Ọya tó sọ ìbà yín o ọmọkẹ́yìndé ìbà yín o gbogbo ọdọ́sùn ìbà yín lónìí o gbogbo ẹlẹ́gùn ìbà yín lónìí o ẹ jẹ́ kó tó kọsẹ́ bẹ́ẹ̀ fún wa o wọ́n bí yóò túbọ̀ kó tù ṣẹ́ o kí ló yọ ọmọ dàrú kí ló gbọ́dọ̀ kọ̀ọ̀kan ọmọ dàrú o gbogbo ẹ̀rẹ́ tó mọ Ọya bá ti wà tí pé gbọmọ Ọya tó ti dóṣù àti tí ò ti dóṣù ọjọ́ mọ Ọya Irúnmọlẹ̀ gbà oníkà búlọ́ọ̀kì ẹnìkankan o láti bá yí o ká máa pọ̀ sí ní o kí jọlọ́yọ ọmọ tù ú kí jọlọ́yọ ọmọ dàrú o gbogbo ọmọ mọ̀ kó wa yọ ọmọ tẹ̀ wá o kó lè wọ́n ọmọ dànù o ó ní bẹ́ẹ̀ kọ́ ṣẹ bẹ́ẹ̀ o ọ̀dọ̀ wọ́n rẹ lọ́sẹ̀ kù ìbá yín o ẹ̀yìn tẹ̀ yìí yóò wù ú ọ̀dọ̀ wọ́n rẹ bá mi ṣe o mo bá ní sẹ́ kì í fọ́ o àbánisẹ́ kì í fà ya o mo bá ní sẹ́ ògbódò pẹ̀lú o má jẹ́ kí inú lẹ́yìn má jẹ́ odòrò o mẹ́rin gbogbo wọn lóore o ìlú Ọ̀yọ́ o kí ló yẹ kó túbọ̀ kó tù ṣẹ́ o ẹ̀kọ́ ọmọ akẹ́ bí eku o ẹyẹ ọmọ akẹ́ bí ẹyẹ ọmọ ní máa fọ̀ bí ọmọ ènìyàn bẹ́ẹ̀ ni ojú orí o ọ̀dọ̀wọ́ Irúnmọlẹ̀ gba ọmọlẹ̀ o ọmọ yìí náà wà ní Brazil Ọya fi mí hàn mẹ́rin gbogbo wọn mú un náà o mẹ́rin kí Brazil ọ̀dà àrú o gbogbo ọmọ Ọya bá wà fún ẹ̀kọ́ kọ́tà tí a jókè òkun Brazil ní US ní Amẹ́ríkà ní Cuba ní gbogbo kí tí wọ́n wọ́n bá Irúnmọlẹ̀ gba ọmọlẹ̀ Ọya bá dọ́wọ́ fún gbogbo wọn o mẹ́rin gbogbo mẹ́rin kọ̀ọ̀kan ní gbogbo wa o nígbà fúnra sàláàtì báyìí o bẹ́ẹ̀ ni ojú orí o ọ̀dọ̀wọ́ rẹ o yàmẹ́ òṣìṣẹ́gbọ́ iwájú inú ọpọ́n òrìṣà ọmọ ẹ̀yìn ní o òrìṣà bá ṣe o ọ̀tún ní jí ó fi fún wa ọ̀sìn ní jẹ́kọ́dà o jẹ́kọ́dà làbí ọ̀run o lórí tí ọ̀run wa kọ́ gbà o kárí ló bá yọ ká mọ̀ fi dààmú sọdún o ká mọ̀ nígbà ká mọ̀ lè dààmú o kí ló yẹ kó dàrú o bẹ́ẹ̀ ni ojú orí o ẹ̀yin olóṣèlú lọ́wọ́ yín o òṣàrẹ́ o àdáṣe o ọ̀sẹ̀ bíi tàdá o àdẹ́kùn fọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ọmọ ọ̀pá àṣẹ o ẹ má di ohun wa o àdáṣe ní ọmọ ìbẹ̀ ń wòyàn o ẹ̀ta lóṣù àlóṣù ọ̀dọ̀ wọn yẹn bá mi ṣe lónìí o aláṣẹ tó bá mi ṣe àmújẹ oṣù àti ṣe o. Òdì. bẹ́ẹ̀ ni fún gbogbo ọlọ́yà pátápátá ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ká ṣe ọdún ayọ̀ ká ṣe ọdún ìdùnnú kó gbọmọ mú wa kó wá yọ ọmọ tẹ̀ wá. ilé lójú owó mọ rí o èrè adíwọ̀ òdì sí báyìí o ọdún ìtúbọ̀ òtúnṣe fún gbogbo wa ogun òmú wa o àyẹ̀wò rẹ o